Ilu Saki jẹ́ ọ̀kan lára àwọn ìlú tí ó jẹ́ gbòógì ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìlú Saki ni a mọ̀ sí orísun oúnjẹ nítorí iṣẹ́ ọ̀gbìn tí wọ́n yàn láàyò níbẹ̀. A sì tẹ ìlú Saki dó sí ẹ̀bá odò tí a mọ̀ sí Òfìkì. A mọ ìlú Saki láti máa ṣe ohun ọ̀gbìn bíi òwú, ìrẹsì, tòbákò, èyí sì ti bẹ̀rẹ̀ láti ọdún 1940. Ohun ọ̀gbìn bíi iṣu, ẹ̀gẹ́, àgbàdo, ọkà bàbà àti ilá ni ó máa ń jáde ní ọ̀pọ̀lọpọ̀ fún lílò àwọn ènìyàn ní yanturu. Ìtàn ìlú Saki ò lè pé láì fẹnubá òkè Àsàbàrí. Òkè yìí ni àwọn ará ìlú Saki máa ń sá pamọ́ sí nígbà tí ogun bá ṣẹlẹ̀ láyé ìjọ́hun. Ẹni tí ì bá ṣe ọmọ ìlú Saki tí ó bá gun orí òkè Àsàbàrí, wọ́n máa ń pòórá ni. Ní ìdí èyí ni ó fi jẹ́ pé àwọn ọmọ ìlú Saki nìkan ni ó lè gun òkè Àsàbàrí. Bá a ti rí mọ lórí tòní lélé yìí, èmi ọmọ yín Ọlá náà ló ń sọ̀rọ̀. Adétọ́lá Films ló gbé eléyìí jáde. Ó dìgbà.